Thank you.
Buari, one of Oloun ti je Ibadan. O ko Oloun ti je
Allah nabi Allah fa'alu lima yuri. Fa'alu lima yuri. Ma wa bolosa. Ma si nyoma bokili o maro. Ma si mo ma wa ma fa. Ninu lu ma si ni o godo je gaga da lu bi mere. Ma wa magaraji. Ma gola le lowo. Ma si wo ma ma wa me yan ti se pe. Won lowo won la ko won tun nile. Ma si ma si kunle ijo mo ri ijo mo so ko. Allahu akbar. Be no ji toru. Allah. Nous voulons que tu as fait pour qu'on va laisser. Et un janka janka nous voilà. Mais nous allons dire à nous. Arrava pour le rôle. Tu n'as pas de télé. Dans le ouf, on est parti. Et on va y aller à Kertin Ballon. On va y aller à Tanzuri Nabuso. Wani Tanzuri Nabuso. Et puis qu'on gagne, qu'elle est pas waouh. Ma kodamati libadi watakul wa adeba kodamati libadi watakul wa ewole be se fona yiri edagun eju ajo eju sinu seyin kejo ejo dada ewole be se wali cha suri na buso ma kodamati libadi watakul wa Ewola, edagun eju ajo si, ewole ti se, ewole tun be se laye ri. Wali tasuri na funso, ma kodamati ligabe, watakunwa. Irire leveri ni, venu agba to kutelo, abiri ibu, ebira yile re, eju ajo si, ejo wo. Wali tasuri na funso, ma kodamati ligabe, watakunwa. Wali tasuri na funso na kodamati ligabe watakunwa. Amote titi suwaju mojo la yi ati teduze bola na baba yila ye sinju ajozi kejo keseke uruo. Wali tasuri na funso na kodamati ligabe watakunwa. Et puis c'est tari au bébé l'on est dernier quoi. Vous sentez son homme, qu'au bébé l'on est. Qu'au bébé l'on est. Puis on va s'y gagner parmi moi, là il y a des combattants qui ont tous ces tari. Béni. A moi qu'au bébé l'on est. A quoi qu'on est encore qu'on s'accro. A quoi qu'on est encore c'est d'écho. Quand ils arrivent pour la tari, c'est tari. Béni. Alors on est arrivé. Ustudu ni adama, ustudu la adama. Ah, orang lain mah, eh malah, eh bukunya jadi ba, mana lebih adama? Ah, kita ini, bapa gol, mini bau. Ah, orang mini bau, walau yang benar berani. Orang ini mini bau. Ah, orang ini jadi ba. Orang lain dari aku, orang balama. Olohun farama setani wan so pe to ba te pe ngba to n borohun sagiri ni o ba re nikan ni to ba so fun pe o si tu e teri ba olohun ba teri ba Allah olohun ba teri ba ibe olohun ni o si mu setani en to da en to ma ti wa en to se bo ti se nje setani en to se bo ti se nje to nje wa pa o la si otele o da bi ko ba ro pa se ke yan mo tele olohun le yan tele lati e ba to olohun lo fi je Olorun lo baba awuje lati nu ye wa omo lami ogbo won la koni towo omo lami ogbo won yo towo koni pembe omo lami o ti eri koni bodu koni debe omo lami o ti eni buro ti jebe Olorun ti tonu be ba ti wa beru Olorun to ni beru Olorun logan gbogbo ton ba won se awon mo wa tele beru Olorun bo re ni ya nje o fe sanu e datara beru Olorun
bore ni aran ni obeza anwe latara be rolon bore mo jut ni yatut ni baba ma obeza anwe latara be rolon bore ni taran ni obeza anwe bore ni je gbe si obeza anwe lo wa birare o ask yourself my dear brother birare be ndo se da da kan laye ri tori be rolon wa birare eyin bana ki to be re obi gba wallahi olorun ni agbara omo oruka ko ni ama ko ni baba ma eni ka wa ara iwo fun nbe nu tira re je bu mi eni to ara iwo fun ni ma lo ko eja ogun oba ni ko mo sa nu re amu lowo won ni gankan gba iwo si gba awon ma lo ko eja omo iba bere ni lo ko eja looto awon ti ma ko eja omo yo de ba won be yo ki won e ku kale won pe o omo keke si ni yo si ju iwo ti e ngba je o ba ju iwo eja nla nla ni iwo ti e ma gbe ah baba kan wa nwo pe loni o ni gbe jayi lo loni o ni gbe jayi lo afa mi se na wa o ni gbe jayi lo en wo be omo wa lo je je re de meji na ni si pa yo di e kan yo ta kan ba lo re baba ba gbe wa o se ko ni na e jam ko wa Omo wa ni baba eh e dafu en ni ya ma ni ni baba ma emi je kan ma si ta kan ni mo ni mo bi o ba go jare o se ma oro pa ni ma lo go na wele ni mo lo ba go na te ko me ya ba ni o wa fa wa wa no ba gba lo mi a wa n to ba driver si be yin driver si si na ti pa ti yin je eyin ologun abi ke ba ga ji ni o si ke ma bi wa ko kọlọ pa o ma gbo wo lai ti je ti yin lowo ke gbe be wule ma rin lo ẹni ọlọpàá ó siwo lẹ àìdírẹ́bà ó siwo lẹ bá ń ṣe gbogbo àìdírẹ́bà jọ ohun tá a mọ̀ wọn ní bẹ́ẹ̀ wúlẹ̀ máa rìn lọ bí láńṣẹ́ láńṣẹ́ẹ̀sì lọ bẹ́ẹ̀ wò á ní láńṣẹ́ẹ̀sì ni ẹ̀rín tọ́ba yìí ti gbé dàda ṣe yóò ti rin báàjẹ́ ìlọ́jọ́ èdè ọmọ àìdírẹ́bà sí ẹni yìí wọn àbí kẹ́ máa lọ wájú pàṣẹ ọmọ àgbẹ̀ panadol gbé ẹja fún bàbá ọmọ wa ni alọ́húnmá ẹ máa wọ lọ́mọ ẹ̀yìn tẹ́ mọ́sá kò sí sẹ́ẹ̀rì pé látara kò sí ní irú àwọn tàfáwá ló gúnlẹ̀ fún wa kó 13 billion tàfá 13 billion tàfá búgbà àti gbogbo àwọn èyí tí máa dúró lójú ọ̀nà tí a máa gbóòrò wa wọ́n lọ kó fún tàfá ni ẹ̀yìn ọlọ́pàá ẹ̀yìn wọn lọ́ọ̀nù wọn ò jágbádùn àti ó lè ní wọn àwọn olùtà fún láńsẹ́ǹsì ní nàìjíríà ọlọ́pàá ni ọyẹ kẹ́wọ́ máa bàyẹ́ nàìjíríà yìí àwọn àlúkìlú wọ́n wo ìlú wo ni wọ́n máa wọ́n wo ìlú wo ni wọ́n máa káàsọ àlòkù lọ́wọ́ òní wọ́n gbé nàìjíríà ni wọ́n káàsọ àlòkù dé o ń bẹ́ẹ̀ bá yìí dájú àyíndé bẹ́ẹ̀ wọ́n mi ọjà kílá wa yìí gbági àmì ògùnbá ń bẹ́ẹ̀ bá yìí dẹ́jọ́sán bẹ́ẹ̀ ẹ wo sí tó wọlé wá bá nàìjíríà jẹjẹ àwọn eléyìí bá wà àtàfà yìí wọn fà àtàfà balógun lọsọ nàìjíríà ní ká máa ra tó àlòkù àtàfà balógun lọsọ nàìjíríà ní ká máa ra mọtò àlòkù nígbà ẹnìkan tó kó 13 billion ẹ wo yẹ 100 million 100 million ti ń bẹ nínú 1 billion kẹ́nìkan ìyàyà ara mi bí àyà fìrì àwọn náà ó sì kó 13. 13 billion bọ́lá bá ti fẹ́mi ní 2 billion ó tó kátó wá gbé 13 olùlé ẹ̀yin ọlọ́pàá ọlọ́run ó bí i ani bá a ti ń bá lọ́nìí alájí wọlé wà ní babaláwo sọ̀rọ̀ àbùsí lórílẹ̀‐èdè nàìjíríà yìí kọ́ra ní túká ní ìdílé yìí.